Ìlọrin àtàjìfà. Wọ́n bú bàbá ńlá bàbá yín. Wọ́n bú bàbá ńlá bàbá yín. Wọ́n fọ pẹ̀lú wọn. Màrímàrí wọn wọ́n fà. Ó sì wọlé lẹ́ẹ̀kẹ́ gbà wọlé. Kò ní dáa fún gbogbo wọn. Kò ní dáa fún gbogbo yín. Wọ́n bú bàbá ńlá bàbá yín. Bàbá ńlá bàbá yín. Wọ́n fọ pẹ̀lú wọn. Wọ́n fọ màrímàrí wọn. Tí gbogbo ayé gbọ́. Ó sì wọlé lẹ́ẹ̀kẹ́. Ó sì wọlé lẹ́ẹ̀kẹ́. Ó sì jòkó tì. Kálukọ́ jábọ̀ fọlọ́. Kálukọ́ jábọ̀ fọlọ́. Ládùúgbò ti kú bàbá. Ládùúgbò ṣe kú bàbá bàbá yín. Mèmọ́ sábà wà ládùúgbò. Mèmọ́ sábà bó ṣe kú wa. Ẹ̀rù ayé bà mí o. Ẹ̀rù ayé bà yín o. Ṣé báyé ti rí nù? Ṣé bá ti rí náà nù? Ó sì wọlé lẹ́ẹ̀kan. Ó sì wọlé lẹ́ẹ̀kan. Ẹ̀rù ayé tún bà mí o. Èmi ń bẹ̀rù o. Wọ́n náà wọ́n bẹ̀rù o. Èsì gbá wọlé. Èsì gbá wọlé. Sim. Allah. Bàbá wọn ti máa lọ́wọ́ wọn ni. Ẹ̀rù ń bẹ̀ mí o. Ẹ̀rù ń bẹ̀ yín o. Adúrú Adúrú ẹkú yìí dábọ́dé àbá flashback láti àbá tuntun wá sí tó máa yọ mi lẹ́nu. Facebook ó tún wá gbé padà. Ó tún wá gbé padà báyìí. Láti máa wọ báyìí. Ó sì lọ bẹ́ẹ̀. Ọ̀tẹ́nu. Ọlọ́sàánú wa. Bàbá kọ̀ndẹ́mù àbá ẹ̀rọ bá rí. Bàbá kọ̀ndẹ́mù wa. Ṣé sẹ́nu mi bá wa bú wọn kí láàrú? Ló mọ ẹ̀ǹkí mo fẹ́ bí èèyàn máa lọ ní. Èèyàn máa lọ kí ló ti rí ìbọ́ọ̀lù wa. Èèyàn máa lọ ní tí mo fẹ́ bí inú. Ṣé sẹ́nu mi bá wa bú wọn ní ìsìn sọ̀rọ̀? Ìjọba ẹlẹ́mi bá wa bú wọn ní ìsìn sọ̀rọ̀. Mo sọ pé kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ṣebí lágbájá bú yín. Ṣebí lágbájá bú yín kí lẹ́ẹ̀rí ṣe sí? Ọwọ́ kan lọ wọlé lẹ́gbàá. Ṣé ọwọ́ kan lọ ṣe síp sára yín ẹ̀sìn gbá? Ṣé ebu máa ń dùn yín? Ṣé ebu máa ń dùn yín bí? Ṣé ẹ dùn ẹnu? Ṣé ẹ dùn ọ̀nà ni? Ẹ̀ẹ́dẹ̀rí kankan sí. Ẹ̀ẹ́dẹ̀rí kankan sí. Àmọ́ bọ́ wọn ká bá fẹ́ yọjú lọ́rin tó náà bá yẹ mọ̀ bẹ́ẹ̀ ti pa. Àmọ́ bá ní ká bá fẹ́ yọjú tó gbẹdẹ àdàdé ẹ sì mọ̀ bẹ́ẹ̀ ṣẹṣẹ síp ẹgbẹ̀ alákẹ́. Kìnní ti bẹ lọ́wọ́ yín ẹ̀ lè fi kọ́ ọ̀tá. Kìnní ti bẹ lọ́wọ́ yín wọ́n ṣe ẹ̀ lè fi ṣe ìfọ́sẹ̀ fún ọ̀tá yín ni. Léyìn bá pa lábá lórí onílé bá pa kìnìún rí rẹ̀. Lágbárí bẹ́ẹ̀ bá pa kìnìún lé rẹ̀. Àwọn ajá ọ̀tá rẹ̀. Àwọn ajá ọ̀tá rẹ̀. Wọ́n pa á tí òní kẹ̀kẹ́. Wọ́n pa á tí òní kẹ̀kẹ́ ṣe. Ẹnìkan sọ̀rọ̀ mòdìrú lọ́ba múra kẹ̀kẹ́. Ẹnìkan sọ̀rọ̀ mòdìrú lọ́ba múra kẹ̀kẹ́. Ọlọ́run gbé mòdìrú. Ọlọ́run gbé mòdìrú dìde. Ọlọ́run gbé mòdìrú dìde. Ọlọ́run gbé mòdìrú dìde. Ìmọ̀ràn ọ̀tọ̀ ní ìṣẹ̀lẹ̀ wọn lórí. Olóòdà ọba ní kò ní ìjọ ní ìsìtà ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀. Ìjọba bá ní ká lọ ní ìsìtà ọ̀rọ̀ bẹ́ẹ̀ fi rọ́pò ẹ̀. Mú wá. Ọkọ̀ ayé o. Tọ́ka Ṣé ẹ ti fi bí ẹlòmíì kalẹ̀? Ṣé ẹ ti fi bẹ́ẹ̀ lómi kalẹ̀? Mo ní jọ́ tí ilẹ̀ Yorùbá mọ̀ fẹ́ tú àṣírí Ìlọrin mo ní nìkan lámọ̀. Ìjọ tí ilẹ̀ Yorùbá fẹ́ tú àṣírí Ìlọrin mo dínú nìkan lárí gbà. Ẹnìkan kan ọmọdún. Ẹnìkan kan ọdún. Wọ́n láwọn bọ̀ wá lé ọba. Wọ́n láwọn bọ̀ wá lé ọba. Kò sí bí wọ́n fáwọn sọ. Kò sí bí wọ́n sọ lẹ́nu wọn. Lẹ́yìn mòdìrú tó jáde. Lẹ́yìn mòdìrú nìkan tó jáde. Tí ahọ́n rẹ̀ ká gbogbo ayé. Táhàn rẹ̀ ká gbogbo ayé. Tọ́wọ́ bíjà lọ. Tọ́wọ́ bíjà lọ. Wọ́n dàbí mọ́tábà ara àwọn bàbá ọ̀tà the former president IEDPU àti gbogbo kábínẹ̀tì wọn lọ ní dúpẹ́ fún ìlú Lágége. Wọ́n sì lọ dúpẹ́ fún wọn. Ẹnì kan ọmọ jáde. Ẹnì kẹ́kọ̀ọ́ jáde ńjọ́ náà. Tọ́ba ní kọ́tà rẹ lọ ní sìmẹ́ntì tó fẹ́ tó fi. Tọ́ba ní kọ́tà rẹ lọ mú ẹni tó ti bìbẹ́ wá. Àjẹ́lá bá ní kọ́ ọmọdé sọ tiẹ̀ kalẹ̀. Tó ti ní tó ní lọ́pọ̀ fún. Tọ́ka ní personality. Ní personality. Wọ́n ní tó ní ṣàṣìyà àlùbáàrìsà. Agbó ní láwù ṣàṣìyà àlùbáàrìsà. Tọ́ka. Ilmiya. Ní mímà. Tọ́ka ní àsọ̀bádé. Tọ́ka ní àsọ̀bádé àsọ̀ṣẹ́. Tọ́ka ní tí ó dá ìròyìn rò tí ò ní kọ́kọ́ gbọ́rọ̀ ẹnìkan tí ó tààrò rí rẹ̀. Tí ó dá ìròyìn náà tí ò ní ṣẹ̀ṣẹ̀ gbọ́tẹ̀ nìkan tí àtọwọ́ dárò òun ní ọ̀pọ̀lọpọ̀ máa ṣe rẹ́gí. Tọ́wọ́ kàfí àsìlẹ́sà ní tíra tí ó wo ibi tó jìnà. Tí ó wo ibi tó jìnà.
ọwọ́ aka níbi tó ti jọba bá rẹ̀. Ọwọ́ aka. Níbi ayọ̀ ọkàn. Ọwọ́ aka níbi tó ti jọba bá rẹ̀ ní ayọ̀ ọkàn. Bẹ́ẹ̀ bá ń fún lówó tá ló sì máa ní. Bẹ́ẹ̀ bá ń fún lówó tá ló sì máa ní. Tí ò ní máa request fólówó. Tí ò ní request lọ́wọ́ tòun ti bá ṣe ṣe kí wọ́n tó rò bá rẹ̀. Tí ọmọ ní ṣe introduction Ghana. Èmi lọ máa lágbájá ọ̀yà. Tí ò ní máa lè tọrọ owó kiri. Tí ò ní máa tọrọ owó kí bẹ́ẹ̀ ni dé ṣe. Tí ò ní máa lè tọrọ òkú kiri. Tí ò ní máa tọrọ Tí kò ò ní kí. máa lè tọrọ yìí kiri. Tí ò ní máa tọrọ iyì kí. Tọ́ka tí ó kájú. Tí ó gbọ́ fún ní ọ̀kájú ní òdì wọn nínú òrí wọn. Lọ́wọ́ aka pé bẹ́ẹ̀ bá tó ṣẹ̀ tí ọmọ àdúgbò. Bí a bá tún máa ṣe àjọ mójú kú. Jù fi ìta wà á fà òjà. Wọ́n wù òmùgọ̀ sí oṣù sàmójúkú. Ọ̀pọ̀ àwọn wù òmùgọ̀ sí ọ. Tọ́kọ̀ bínú òṣìṣẹ́ kí ni àmójúkú mẹ́. Nínú sọ kálímà kan mo sì bú ẹkún. Wọ́n ní mo nínú sọ Mo kẹ́kọ̀ọ́ wá sọ kan. fún àbúrò mi kan, omi sì bọ́ lójú rẹ̀. Omi sì bá ojú Ó jẹ ní àṣọ mi bọ́ lójú ló ń bọ́ lójú. Ó ní mo ní èmi mọ ọmọ bàrà mi ti wà lọ́dún mẹ́ta. Èmi mọ ọmọ bẹ́ẹ̀rẹ̀ àbí ṣe wà lọ́dún mẹ́ta. Ìlọrin àtàjì. Ìlọrin àtàjìfà. Níbo lẹ́nu tèmi dé? Ǹjẹ́ mo lẹ́nu tí wọ́n dé? Wọ́n gẹ́ tó gbélé ìwọ Wọ́n lẹ́nu. sára ìgbéyàwó ló lè yanjú ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n lè yanjú. Bàbá ọlọ́ba àdúgbò. Bàbá bàbá àdúgbò fún yín. Subhana rabbi. Bíkà, Rabbil Izzati amma yasifun. Wa salamun ala al-mursalin.